just want the owner of that song to sing that song. You will know I bless 1 second. Ọba tí ń ṣoore fún ní láì wo bẹ̀, mo wá ìyàn o. Bàbá ìwọ ló ń ṣoore fẹ́ni tí o mọ̀ yìí, mo gbóṣùbà fún wọn káre. Ọba tí ń ṣoore fún ní láì wo bẹ̀, mo wá ìyàn o. Àtọ́bàjáde ìwọ ló ń ṣoore fẹ́ni tí o mọ̀ yìí, mo gbóṣùbà fún wọn káre. Ọba tó ń ṣoore fún ni láì wo bẹ̀. Àwọn oore tó ṣe fún ẹ tí òwò bẹ̀ náwó ẹ̀ sókè tó bá wà ń bí. Tó bá jẹ̀yàn ni wọ́n á gba ọmọ wọn padà. Àwa gan a ò mọ yìí. Ẹlòmíràn lọ́jọ́ Sunday lé òun nìkan ló ń bọ̀ ṣọ́ọ̀ṣì. Àwọn kan dẹ̀ ń wá ọmọ yẹn ṣùgbọ́n kò fi torí ìwà gbé sókè. Lára yín lèmi náà wà ẹ gbé sókè. Ọlọ́run tó ṣoore fẹ́mi tí ò mọ yìí. Mo gbóṣùbà fún ọ káre. Ọba tí ń ṣoore fún ní láì wo bẹ̀ o. Èmi gbóṣùbà fún.